Káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, etí tẹ́ ẹ máa fi ń gbọ́wọ́ mànídìí, bákan náà ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà, ẹ ò ní róńgbé sọnù bí òṣèbí ọmọ, gbogbo ọmọ Yorùbá, a kí yín o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Àwọn ará ìlú ti ya síta, ara ń kọ Gaza, àwọn ará ìlú ti ya síta o, kódà ó kan olóyún, ó kan ọlọ́mọ, débi pé gbogbo àwọn olóyún wọ́n ti bínú tán, wọ́n ti bọ́ síta, ara ń ka ará ìlú o. Àwọn ará ìlú ti fi gbé ta pẹ̀lú oyún nínú, wọ́n ti sọ pé àwọn ò ṣe mọ́ pẹ̀lú wàhálà Fúlàní, pàápàá jùlọ nílùú Arárọ̀mí. Níṣẹ́ lára ò rọ̀ wọ́n o, Fúlàní ò jẹ́ kára rọ̀ wọ́n, ọ̀rọ̀ wọn wá dàbí ara òrokùn, ara ọ̀rẹ́ dìyẹ, ara ọ̀rọ̀ àwọn ọkọ, ara náà sì tún rọ àwọn ìyàwó, débi pé inú oko ọ̀pọ̀lọpọ̀ olóyún inú oko gan wọn ò rérè jẹ. Fúlàní ò jẹ́ kí nǹkan èrè wọn yọ, ará ìlú ló fi agbára káká pẹ̀lú oyún inú ló fi ń dá oko. Bẹ́ẹ̀ àwọn Fúlàní àti màálù wọn, àwọn ló wá ń kó èrè oko. Ọ̀rọ̀ yẹn wá dàbí òṣìṣẹ́ wà lóòrùn, ẹni máa jẹ́ ó wà ní Katsina. Bẹ́ẹ̀ ni o, torí àwọn táwọn máa jẹ́ gan wọ́n kò déédéé wá ní fẹ́ẹ́, wọ́n á dẹ̀ da màálù wọn débẹ̀, wọ́n á dẹ̀ fi màálù wọn yẹn, wọ́n á fi ba gbogbo wàhálà làálàá tí àgbẹ̀ ti ń ṣe bọ̀ for more than 3 to 4 months. Ẹlòmíì, obìnrin míì, ó ń jẹ́ kó yé wa pé inú oko lésì pé òun ń dáko, òun fẹ́ jẹ́ kí èrè oko òun ó yọ. Lésì ibẹ̀, inú oko ló bímọ sí, inú oko ló bímọ sí, tolóyún àwọn obìnrin ìlú Arárọ̀mí. Ẹ wá wò ó, jìnnìjìnnì Fúlàní gan lásán, wàláì ọmọ gan jáde wọ́rọ́wọ́ ni. Fúlàní na your mate. Ṣẹ́rí gìrìgìrì wọn nínú oko tí wọ́n kó wá bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ti mọ̀ lóru, tó máa ya wá lóru, yóò di gìrìgìrì. Ṣe ni obi tẹ olóyún débi pé inú gìrìgìrì yẹn náà ló bí ọmọ sí. Ṣé ẹ ti rí? Àwọn obìnrin wọn ò wá lálàáfíà, wọn ò wá lè fẹ̀dọ̀ lórí òróòró sùn mọ́ nítorí ogun Fúlàní. Wọ́n wá fẹ́ yí ìlànà àti ṣe ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ yí padà. Ṣé ẹ mọ̀ pé àwọn àgbẹ̀ wọn a máa kọ́ ilé kékeré kan, kò jọ àwọn ilé ìbò máa pè ní hut, wọ́n ra kọ́ sí ibi oko ahéré gẹ́gẹ́ bí Yorùbá ṣe pọ̀ sí ahéré, wọ́n ra kọ́ sínú oko. Ṣẹ́rí láyé sí kò sáhéré mọ́nú oko nítorí àwọn Fúlàní ti fọ́gbá yánga, wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́, débi pé àwọn ará ìlú ti fi oko lẹ̀, wọ́n ti jápa ìgbé àfẹ́wé. Kódà ṣẹ́rí ọmọ tó bí sógun yẹn, mo fẹ́ lè sọ ní abilógun Fúlàní, mo fẹ́ lè fọmọ ẹ ní abilógun Fúlàní nítorí pé àwọn Fúlàní ò jẹ́ kí àwọn ará ìlú yẹn ó gbádùn mọ́, débi pé ọba gan ò lè rí nǹkan kan sọ. Kí lọ́ba gan fẹ́ sọ? Kí ni kábíyèsí gan fẹ́ sọ? Kábíyèsí gan ìgbà tí ò fẹ́ kú, torí àwọn ìjọba wa ti gbé wa, wọ́n ti gbé wa lé àwọn Fúlàní lọ́wọ́. Níṣẹ́ lọ́wọ́ fi rìmúùtù báyìí, wọ́n fi ń darí wa. Ẹja ka tẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹja gbọ́n táwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni kò jẹ́ pé mi o, ó ní èèmọ̀lúkútú pẹ́bẹ́ ìyàwó lóyún tán, ọ̀nà ọkọ ìyàwó lóyún tán, ọ̀nà oko ò ṣe lọ mọ́ látòrí Fúlàní. Bẹ́ẹ̀ ni ọ̀nà oko ò ṣe lọ mọ́ látòrí Fúlàní. Bẹ́ẹ̀ ni kò tún jẹ́ pé wá pé ṣé kábíyèsí wọn ò lè ṣe nǹkan kan ní, gbogbo wa la mọ̀ pé kábíyèsí gan ò lè ṣe nǹkan kan, torí tí kábíyèsí gan bá ṣe wọ́n lè pa kábíyèsí, ìyẹn gan ni wàhálà máa tún fi ṣe kíni ló tún fi máa bẹ́ sílẹ̀. Bẹ́ẹ̀ ni kò tún jẹ́ pé mi o, oníṣẹ́ wa rí pé òwe létí tó lọ, ẹ jẹ́ ká pín orílẹ̀-èdè, ẹ jẹ́ kí àlàáfíà kó lè jọba, ẹ jẹ́ ká pín orílẹ̀-èdè. Ẹ̀yin náà rí
wọ́n wá ń jẹ oko olóko làálàá tẹ́ni ẹlẹ́ni ti ṣe ẹ wá ń bàjẹ́. ẹ̀yin náà wo tí Fúlàní ṣe báyìí. Yorùbá ogun ti dé ẹja dìde ogun. ẹ wo ẹ má sùn, ìjọba ò lè gbà wá rárá. bẹ́ẹ̀ ni àwa la máa dìde tá a máa gba ara wa. bẹ́ẹ̀ ni kan tún jẹ́ kọ́ bá ó ní ó kàn jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ Yorùbá n tó lé ẹni ìkọ́ síbí pamílẹ̀rìn. ó ní Yorùbá ẹnu lásán ni wọ́n ní ojo ló pọ̀ jù nínú wọn. ìyẹn wọra. ẹ jọ kí ló mú tó fi sọ bẹ́ẹ̀. ó ní ẹnu lásán ni Yorùbá ní, ó ní ojo ló pọ̀ jù nínú Yorùbá. ṣé ẹ wá rí i? kì í ṣe pé ẹnu lásán ni Yorùbá ní. ara ìṣòro kan tí mo fi máa sọ pé Yorùbá ní ni pé Yorùbá tá a bá ti fẹnu sọ nǹkan báyìí a máa tètè juwọ́lẹ̀. bẹ́ẹ̀ ni kọjá pé kì í ṣe ìlú nìkan láràárọ̀ mi o, gbogbo kó àwa Yorùbá ni àwọn Fúlàní ń jẹ. ìjọba sì wò wọ́n, wọn ò sì rí ìkọ̀kọ̀ ṣe sí i. ìkọ́ tún gbé mi débẹ̀, olólórí burúkú ni wọ́n o. Fúlàní àyè tí wàá gbà wọ́n nílẹ̀ Yorùbá pé àwọn ẹranko lásán ìkejì ajá wọ́n ti wá sọra wọn dé èèyàn. ṣé Fúlàní ni àkọ́bí àwọn ìjọba ni? nítorí ọ̀rọ̀ yẹn fẹ́ yé wa mọ́ o. àbí kí ló dé tí ọmọ tálíkà kan tó bá gàgà jí gàrí gbé ẹjọ́ ikú ni wọ́n máa dá fún un ní àwọn adájọ́ ayé wèrè yẹn náà máa dá. tí olówó ni olówó pọ̀rọ̀ kú, ṣùgbọ́n tí olówó bá wá ṣe bẹ́ẹ̀ tó kó owó ńlá gbé, wọn á ní kó lọ́ọ́ máa fi ẹ̀gún wẹ́wẹ́ kó máa san. bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa pé ìjọba ò lè dẹ́ lóhùn. sórí ìdìbò 2027 ìyẹn ló wà lọ́kàn wọn. bí wọ́n ṣe wọlé ni o ló ṣe wọ́n. bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé wa pé àsìkò tí gbogbo yín máa gbọ́n rè. ṣèbí tó bá yá tó bá ti dìbò 2027 ẹ̀ tún máa gbọ́ jìgìjìgì. tó bá ti fún yín ní kọ́bọ̀kọ́bọ̀ ẹ máa gbọ́ jìgìjìgì lọ. no problem. ọmọ tó ní yóò mú òní sùn náà ní fojú kọrùn. ọ̀dẹ yìí ẹjọ́ máa jẹ́. ìbéèrè mi ni o, ṣé ẹ fẹ́ sọ pé bàbá Tinubu ò rí ni? àbẹ́fẹ́ sọ pé ìròyìn ò tá mójúbà dọ́dọ̀ ẹ̀? gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ ká ronú o. nítorí tá a bá sọ pé èèyàn kan ló ń bọ̀ wá gbà wá irọ́ ni. ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀. ẹ jẹ́ yàwó èèyàn pé Yorùbá nation nìkan ní ọ̀nà àbáyọ ni mo fi sọ pé àwọn máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu ni àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà wò. gbogbo ẹni tó bá wá láànídé òun láànídé bá ó dàbọ̀.